Ọba àwọn ẹni mímọ́ tó mọ iye àwọn ìràwọ̀. Ọ̀pọ̀ ẹni tí ẹ̀dá gbàgbé wáyé ka ìtẹ́ rẹ̀ láéláé. My name is Dari Melody. Mo ewu ńlá tí Ọlọ́run yọ mí jáde nínú ẹ lóru yìí. Iṣẹ́ Olúwa ni mò ń ṣe o. Tọ́ bá ní mi ò ní kú nínú mọ́tò yìí, màá ní rọ́ ni. Gbogbo ara mi báyìí kìí ẹ̀jẹ̀ ni o. Gbogbo ọwọ́ mi ni ìbòyọ́nú ẹ̀ o. Mo ní Ọlọ́run mo ládé lógo. Mo bí Ọlọ́run ọ̀ṣọ́fàgà. Ọba tí ò jẹ́ ń kú. Ọba tó kàdùn mọ́ àwọn alààyè. Olúwa ní gbàdúrà ọjọ́ mẹ́ta mú ẹ̀ṣẹ̀ parí àdúrà rẹ̀. Ẹ wo mọ́tò mi, tọ́ bá ní èèyàn kankan ò ní kú ní mọ́tò yìí. Màá ní ẹbọ ní ẹbùn mi lábẹ́ mọ́tò. Ọba tá ò rí tá à ń iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀ o. Ẹ wo bí Ọlọ́run ṣe yọ mí. Ọba tí ò jẹ́ ń kú. Ìwọ ni màá máa sìn o. Àjíǹde àti ìyè. Ìwọ ni màá máa gbéga o. Tó bá ní mi ò ní kú, èmi Dari Melody inú mọ́tò ìmánirọ́ ni o. O ṣé Ọlọ́run fún àánú. O ṣé Ọlọ́run fún oore. O ṣé Ọlọ́run mo yìn lógo mo gbé yín ga o. Arúgbó láéláé. Ẹ wo mọ́tò yìí. Ọba tí ò jẹ́ ndòkú nú ẹ wò mí, ẹ wo mọ́tò. Ẹ wo mọ́tò. Mọ́tò tó perfect, mọ́tò tuntun. Ṣẹ́rí. Èmi rè omi òkú o, èmi alààyè. Olúwa ẹ ṣé o.